ẹ mọ̀ lẹ́ńbẹ̀ ọ̀hún. A kú dédé àsìkò yìí o. Àsìkò yìí ni fà. Ó mọ̀ tó jọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú. Ẹ ṣeun bàbá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, sì dúpẹ́ lọ́wọ́ Elédùà pé nígbà tá a pè yín ẹ jẹ́ wa, Ọlọ́run ọba ó pín yín náà lé. Àmì àṣẹ o, àṣẹ ìlú. Ọlọ́run ọba títí ń fún yín ṣe, Ọlọ́run ọba ò sì ní kúrò lẹ́yìn yín. Àṣẹ bàbá, àtẹ̀yìn náà. Sẹ́rí àmì bàbá. Sẹ́rí lọ́la inú àsìkò tá a wà yìí, ó ti ń dáa kò dáa mọ́ kò ní ṣẹlẹ̀ sẹ́yìn náà. Àmì o, àmì. Àdúpẹ́. Àwọn èèyàn ti fojú sọ́nà, àwọn èèyàn sì fẹ́ gbọ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan lẹ́nu yín. Ẹ̀rín yìí máa ń pè mí lẹ́rìn-ín. Ó ti dáa náà nu, Ọlọ́run má jẹ́ arógun ẹkún. Àmì Ọlọ́run, àmì arógun ẹkún. Ṣé ọ̀rọ̀ lẹ́yìn ṣé kò dọ́dọ̀ yín tẹ̀ tó sọ fara yín? Kò síbi tí ò dé. Kò síbi tí ò dé. Ń bọ̀ ń bẹ̀ ẹ padà dá sílé òun náà. Àmọ́ gbà tí bàbá túfọ̀ lánàá, tí bàbá sọ nǹkan tí wọ́n sọ lánàá, tí bàbá ò tún tú wálẹ̀, ẹ dákun ẹ dúró, bó ló ṣe kàn yín? Lọ́rọ̀ kan, bó ló ṣe kàn yín? Lọ́rọ̀ ẹyọ kan ni. Níwọ̀n bá àgbà tó bá ti jẹ́ pé kí gbogbo ìlú kó lè dáa ni, kí àrùn tá a wà tí ó ń káàkiri kó má bàa túbọ̀ tàn ká, tó bá ti jẹ́ lórí pé kàlàáfíà dé bàlú, kí nǹkan má di pé gbogbo tibí tọ̀hún ló ní. Yóò mọ jálúra náà ni bẹ́ẹ̀ ni. Ọ̀sẹ̀ Ọlọ́run ní kúrò lákàyè ní. Ẹ wo bẹ́ẹ̀ ṣe yànnàná rẹ̀. Tó bá ti jẹ́ pé torí kó lè dá náà sí àgbà náà ni. Àgbà ni. Kámọ̀ wá tó bétò bọ̀, bá ṣe ń bétò yìí bọ̀, bá ṣe ń bà bọ̀ yìí. Ẹ dákun, òdú níyẹn ìsáìmọ̀ fọlọ́kù bá. Àwọn èèyàn sì mọ̀ yín dáadáa. Àmọ́ nítorí àwọn kọ̀ọ̀kan àti torí ètò tá à ń ṣe, ẹ bá ń dákọ yín ní kúnkún fáwọn èèyàn. Orúkọ mi ni Abdulateef Adédìméjì Adétọ́lá. Orúkọ mi ní ṣókí Adétọ́lá. Ẹwẹ́ wa Yorùbá, ẹ wo bẹ́ẹ̀ ṣe tó, gbogbo ẹ̀ sì mọ́rán. Abdulateef Adédìméjì Adétọ́lá. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun. Bó o lẹ ṣe rétò ní Yorùbá tá a gbé kalẹ̀ sí? Àkọ́kọ́ ń bẹ̀ ó jẹ́ ohun ìwúrí, ó sì jẹ́ ohun tó mú làákàyè púpọ̀ wá, nítorí wọ́n ní kò sí bá a ṣe lè tó, kò sí bá a ṣe láàkàwé tó, èdè ẹni lèdè ẹni, èdè ẹni nìwúrí ẹni. Kó wá gbé ìbò kó ka Cambridge, èdè rẹ kọ́ o. Bí ìgbà téèyàn ń fọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀ ni, tí ò sì dáa, tí ò sì kò tiẹ̀ lẹ́tọ̀ọ́ kankan. Gbogbo ohun tó o bá gbọ́ léèbó jẹ́ kéde ẹ máa jẹun tí ó ṣíwájú. Nígbà táwọn èèbó fúnra wọn gan tó ń káràmásìkí èdè, tó ń wálẹ̀ wa, tó ń wọṣọ wa, tó ń kọ́ èdè wa, kí wá ní tiwa tá a fẹ́ kú tá a wá ní gbé ohun tó jẹ́ tiwa lárugẹ.